ọ̀tọ̀ lógo ríru ọ̀tọ̀ lógo òṣùpá ọ̀tọ̀ lógo ríru ọ̀tọ̀ lógo òṣùpá ìràwọ̀ dẹ̀ yàtọ̀ sí ìràwọ̀ ká bá ìsọ̀rọ̀ ògo ìràwọ̀ lílá ni mo dúpẹ́ wẹ́mẹ̀ àwọ̀ kíkún ọ̀tọ̀ lógo ríru ọ̀tọ̀ lógo òṣùpá ọ̀tọ̀ lógo ríru ọ̀tọ̀ lógo òṣùpá ìràwọ̀ dẹ̀ yàtọ̀ sí ìràwọ̀ ká bá ìsọ̀rọ̀ ògo ìràwọ̀ lílá ni mo dúpẹ́ wẹ́mẹ̀ àwọ̀ kíkún ọdọọdún lè láìsàn lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n o wọ́n ti sọ pé yìí ṣe lọ́dẹ̀ aṣòmọ́dúnkọ̀ aṣọ̀pọ̀ lọ́pọ̀ sí kò dúpẹ́ ọtí yẹ ọ́ ẹ̀ àbàjẹ́ fún ọ yìí ọ̀tọ̀ lógo ríru ọ̀tọ̀ lógo òṣùpá ọ̀tọ̀ lógo ríru ọ̀tọ̀ lógo òṣùpá ìràwọ̀ dẹ̀ yàtọ̀ sí ìràwọ̀ ká má ìsọ̀rọ̀ ògo ìràwọ̀ lílá ni mo dúpẹ́ wẹ́mẹ̀ àwọ̀ kíkún. àjẹdálẹ́ lè wá jayé àṣẹ́mọ́ ọ̀lẹ́rù o. àjẹdálẹ́ lè wá jayé àṣẹ́mọ́ ọ̀lẹ́rù o. àlàáfíà lọ àmúlòlé ayé wẹ́ àmáyìísàn ló gbà o. àjẹdálẹ́ lè wá jayé àṣẹ́mọ́ ọ̀lẹ́rù o. ẹ̀sìn jẹ́kọ̀ọ́ àwùlẹ̀ sí òní kò lè lulẹ̀ ayé. àjẹdálẹ́ lè wá jayé àṣẹ́mọ́ ọ̀lẹ́rù o. láyé rẹ̀ àdùnkálẹ̀ ẹ̀mẹ̀ àríyọ̀ kò ṣe o. àjẹdálẹ́ lè wá jayé àṣẹ́mọ́ ọ̀lẹ́rù o. àjẹdálẹ́ lè wá jayé ò nínú àṣẹ ò rọrùn o. àjẹdálẹ́ lè wá jayé àṣẹ́mọ́ ọ̀lẹ́rù o. ìkànpanàmọ́ òkí mi yá kó lórí ire kó lò ní. ọ̀nìkan ọlọ́run ọba fẹ́. ọmọ ológo ọlọ́run ọ̀gá ògo. mo dúpẹ́ ọ̀yà ògún bí yìí. òní ìjọ kejìlá oṣù kẹfà ọdún. ìjà yájọ́ ìjọkọ̀ ọkọ̀ọ̀kọ̀ momi ayé ò ọ́nire. mi kọ́ ọkàn méjì sí mi mi lè sí mi. òwò lílo ní ilé padà gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ̀ lídò. ọ̀yà ogún bí yìí ò mi kọkàn agbọ́dídùn ẹrù mi. mo dúpẹ́. aláṣẹ Mamo agrolink àti Mamo unisex collections. òwò ọlọ́nìkan ọlọ́run ọba kọ́ bí ire sí. àbúrò ẹlẹ́kàn rán mi àbẹ̀ ò mẹ́kàn ṣàgédé á. ayọ̀délé ògúnlẹ́yẹ àtọ́yá rẹ̀. akínmíyá kí ọ̀nìrè òwò ní ayẹyẹ ẹ̀kọ́ dára lúlẹ́kọ̀dé wù yìí láwùjọ. ọyàn aṣọ wù ìrẹ́mẹ̀ àfàyà lórúkọ ọlọ́run ọba. wọ́n ti yá ògo ògbéra lálẹ́ ká ayájọ́délé bàbá rẹ̀. mo dúpẹ́ ọmọ ògúnlẹ́yẹ. ilé mọ́kàn á kí ọ̀rọ̀ tún kì má kì í ọ̀rọ̀ sí o. Igede-Ekiti iṣu ilé àbá àtẹ̀yẹ rẹ̀. kí mo bá kàn yà sákàwù lẹ́yìn bàbá rẹ̀. òwò ọlọ́mọ ègbó wulẹ̀ ọ̀yẹ́ ègbó ìyàn gidi. ọmọ amúhàn òbí àdìlà ṣòro ọmúhàn òbí tọ́dẹ akérésé. ẹ̀kí kan pìnìpìnì kan mú yòókù ìjọ ìkóbìjọ. ọmọ àmà àpèrè ìṣọ̀mọ̀. ọmọ àmà àkékè kùrù wájú. ọkọ yìí lọ́gbàkè kò yí gbìrì lọ sódò èkú òṣèkò lè jẹ́. ọmọ aṣọ́rò olùgbì aláṣọ mẹ́wú. ọmọ aṣọ́rò ṣíkú etí tù sí ọ̀nà kan yìí kì í lulẹ̀ bàbá rẹ̀. ọmọ olóbì kò sòrúwérúwé. ọmọ olóbì kò sòròrò àrókò. ọmọ olóbì kọ́ lára igi so. obì kò fi ọdún pẹ́ kó dirí èrì kẹ́kàn tó lè kíká. kí mo bá dẹ̀yà sákàwù lè yẹra ò lébi adédìpẹ̀. òwò ọlọmọ lídọ̀kun abẹ́ ìjòyè. ọbẹ̀ ọjòyè tí òníwé òun fọ́n. ọmọ alágbàdo rárá ọmọ alágbàdo òrúrú àrìmọ́nà.
kò mú Ìgèdè ìṣòro àgbókù ìmọ̀rí òná mi ṣẹlẹ̀ wọ́ yúyúyú ayò ọmọ ààrẹ kan bọ̀ṣú ọmọ òdò Ìgèdè fọ́hùn ọkùnrin ọmọ aláàgọ́ àjílù gbìnrín eléṣọ̀ọ́ṣù ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ ọmọ àpapọ̀ òṣọ̀fẹ́ ọmọ màlúù ṣọdún ìgbàgbọ́ òdúpẹ́ ọmọ amíkórè iṣu ọbútú ọmọ ògbé bíbélì lérí ọmọdé rọ̀nà òun sì yàn ó rọ̀ o ọmọ lébàtàkè ríró kálọ̀ kábọ̀ lùgbèkì mọ́rùn sì yàn ó rọ̀ ọ̀yà Marcus Ògúnbíyì ọ̀yà kí mi bá ọ délé ọkọ rẹ Ilawe-Ekiti ìlú léèlé orí rẹ ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kọ́ máa kúrọ̀ sọ́jà o kò wí kan nájà kan bomi alura orí lọ́tún ọba àlùfọ̀ ló sì kẹjọ mú méjì ìbọkó ọmọ mi gègé jàbí àrírà ọmọ gbọ́n inú jàbí àṣà ọmọ ọ̀gẹ̀dẹ̀ ní ojúṣu lulẹ̀ lọ́nà àwẹ̀ o.